Yé ilá ọ̀rọ̀ nǹkan ọmọ ògbóyè kọ́lá o. Ọmọ akógun wa kò tó. Ìlà láàdé wa wọn ò kóra dé rí. Ọ̀rọ̀gún tí ì pẹ́ lórí oyè ó dá jẹ́. Agbolo ajé pẹ́ lórí ọba ló bá dà síwọ́. Ọ̀rọ̀gún ọmọ sẹ́kùn. Alára ni wọn bàbá ń ṣọ́. Níjọ́rọ̀ Ògún ti dẹ́kun ṣe níjọ́sí ni bàbá lára wọn ti já wa sọ ní wíwún. Ọ̀rọ̀gún ọmọ ògbóyè kọ́lá o. Ìlú ẹ̀rú ò gbọ́dọ̀ wọbẹ̀. Ìwọ̀fà ò gbọ́dọ̀ sùn. Ìwọ̀fà ó sùn lára ò bálẹ́bálẹ́. Àjàgúnlá lóhun màmá gbẹran. Àmọ́ káká tòótọ́ àgùntàn. Èrè ọ̀rọ̀ Ògún. Èrè ọ̀rọ̀ Ògún. Èrè ọ̀rọ̀ Ògún àlóhun àgbàwọ́ká. Àwọn ká ọmọ wíwọ́. Ìran wọn ní ìṣẹ́bọ. Wọ́n rọgùn mọ́sọ̀rọ̀ ló mú un lólóṣó. Ọmọ ewúrẹ́ láti jẹ lẹ́sẹ̀ gbàgede. Àgùntàn láà máa jẹ lẹ́sẹ̀ yàrá. Àkùkọ gàgàrà tó di kíkọ́ lálédè ìlànjọ́sí. A ní tewé. Tewé wọ́n yóò kọ́ mo ní àkàrà. Ọmọ ọ̀gbàrà ṣe mẹ́ta gbàrà ń jọ́ sí. Wọ́n ẹ̀kọ́nù wọn àgbà perin. Ikọ̀ àgbò kejì ìgbò. Ikọ̀ tó kun ló gbálẹ̀ Adéjọrin ní mọ̀ ọpọlọ. Ibi abáperin sí là ń pe lọ́bù perin. Ibi apàgbò sí là ń pe lókè èjìgbò. Ibi apẹlẹ́dẹ̀ sí là ń pe lókè ẹdẹ. Ibi abápàtẹ̀tẹ̀dó sí là ń pe ní tẹ̀dó. Nílé àwọn bàbá ẹ̀yìn. Ọ̀rọ̀gún mọ́sọ̀rọ̀ lómi ìlólóṣù. Iyán là ń jẹ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn Ọ̀rọ̀gún ọmọ ògbóyè kọ́. Ìlà láàdé wa wọn ò kó wá dé rí.